Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ejo, subscribe, subscribe, hete. Face TV. What's Wobby? Commissioner wa to a nyari wa to a free to go kwa nkan ti alati ma fi awon ara eyo kere everybody down who was ma pa won fun a territory to ke ki aya ene wa ene to je pe Ẹ̀tọ́ ni kíyàwó sọ fọ́pọ̀ ọ̀nà tó gbà owó.
Bẹ́ẹ̀ni ọ̀nà tọ́pọ̀ pàápàá gbé ń gbà rí owó tí wọ́n ná kí ẹ kó gbòyàwó rẹ̀ gbọ́. Kí àgọ́ yíyé lè wà láàrin ara wọn, kí ìfẹ́ lè wà láàrin ara wọn, tó jẹ́ pé wọ́n lè gbé ìgbésí ayé àlàáfíà. Lizzy ó jẹ́ni tí mo ti mọ̀ láti kékeré tó sì mú bí bàbá. Gbogbo àwọn ayaba tó jẹ́ omi náà mọ̀, gbogbo àwọn ará náà fún náà mọ̀. A wá fún ìmọ̀ràn, kí wá fún ọgbọ́n. Tó bá ní ìṣòro yóò dọ́dọ̀ mi, màá sì fún yọ ọgbọ́n tó máa lò yóò fi kúrò ìṣòro. Ọmọ tó ní làákà ìlú tó kì fẹ́rí tó jẹ́ pé èèyàn lè fà mọ́ra tó gbọ́rọ̀ àgbà. Gbogbo àwọn tó ṣeré fún wa ní dùgbà yìí tí à ń gbọ́ kiri wọn, kò sẹ́ni tí ò sí mọ́ nínú wọn. Nígbà tí sani adé tó wà ní ọ̀dọ́, ẹni tí mo fà mọ́ra ni. Èmi mo sì rí àmì ọlọ́lá, àmì àgbéga lára rẹ̀. Tó sì wá sọ́dọ̀ mi láàfin tí mo fún ládùúgbà. Irú àjá tí mo fún sani adé. Èmi mo rò pé láti ní àmì kan, àwọn méjèèjì ló wá sọ́dọ̀ mi àti sani adé àti ẹgbẹ́niṣẹ́ ọ̀fẹ́. Wọ́n á wá, wọ́n níbi tí wọ́n ń gbé lọ́dọ̀ mi. Àwọn mí rò pé ńgbà kan sì ní àdé àbí ó ṣòògùn owó ni àkóso tí mi gbá. Ṣé orin táwọn ọkọ̀ yìí náà ló ń kọ tó fi ga? Ṣùgbọ́n àwọn tó jẹ́ yòó ló wà níbí, wọ́n lè jẹ́ rìsí. Tí ìbá ṣe ọjọ́ kà, ìbí mo fún sàn ní àdé, ó wà nítòsí bí. Ni King of Jesse Music ní nǹkan bí ọgbọ̀n ọdún àtọdún márùn-ún ní ṣe 1975. Àdúgbò lọ́dọ̀ ọlọ́run pé ó sì gòkè bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ náà làwọn olórin náà tó tún pagbẹ́lá mò ń fà mọ́ra àtàwọn tó ń ṣe fíìmù pàápàá. Kí ló fà á? Àlejò Yorùbá ó ń lọlẹ̀, ó ń rẹ́yìn, ó ń jáde rẹ́yìn. Àwọn olùkọ́ wo ló lè sọ ọ̀rọ̀ tó dán mọ́rámọ́rá tí wọ́n bá máa sọ Yorùbá? Ìjìnlẹ̀, òwe, àṣàyàn ọ̀rọ̀, ìfọ̀rọ̀wọ́rọ̀. Òǹkàwé wa ní owó tá a bá ń kawó, àwọn ìyá wa tó bí wa. Tí ẹ bá wà lọ́jà tó bá lo fẹ́ ra nǹkan, wọn ò ní mú ètò ìyìnbó ń pè ní òǹkàwó kalkulétọ̀, wọn á kà láti rí wọn ni. Tí ẹ bá mọ èdè Yorùbá sọ dáadáa tó dán mọ́rámọ́ lẹ́nu ẹ̀, tó bá kéde mí yóò mọ èdè náà fọ̀ dáadáa. Ní tó kù fún anísìnyí nínú fíìmù láti rí èdè Yorùbá tó dán mọ́rámọ́ dáadáa. Níbẹ̀ ni ẹ ti ń pòwe, níbẹ̀ ni ẹ ti ń sọ àṣà wa. Ìwọ sọ wọn ló wúyàn. Kí ẹ bá lọ ṣe fíìmù ní Abúlé, bára Abúlé fi ṣe bẹ́ẹ̀ ni wọ́n máa ṣe. Wọ́n máa ń lọ́ta, wọ́n mú kòkò àtijọ́ ta fi ṣe bẹ̀. Apẹ, wọ́n máa lò. Wọ́n fi hàn wá pé ìpẹ̀lẹ̀ṣẹ̀ wa tí ó dáa ni. Mo kó tó dé mo sọ ọ̀rọ̀ rẹ sẹ́ni àdé. Mo ní nígbà tó fi wá sọ́dọ̀ mi ò gbé ọmọ yìí lọ. Tí a sì jọ wà. Títí náà láti ìgbà náà, arákùnrin kò sẹ̀mí. Bó ń lọ lu ọba ni, bó ń lọ Amẹ́ríkà ni. Njọ́ tá à ń ṣe njọ́ yẹn lọ àmà. Mo ń ṣàdúrà fún kínní. Mo ní ojú mẹ́rìndínlógún ni iye ní tó bá jẹ pé a máa fẹ́mi. Àgbárú kúkú ní fìlú Kóṣelé. Àgbò kúkú ní fìlú Ọ̀fìlú. Pẹ̀lú ògbó lọ lálé ní yìí ní 1975 tí mo fún ẹ ní oyè yìí. Wà á tayọ gbogbo àwọn ẹgbẹ́ rẹ. Bẹ́ẹ̀ ni ó rí bẹ́ẹ̀, ó sì rí bẹ́ẹ̀. Lénìí ní sí pẹ̀lú ògbó Ọlọ́run. Òkè òkè lẹ́yìn fọ́ọ̀mù ó ní kù àrùn ní ṣe ìdíwọ́ ayé òní mú ẹ. Gbogbo
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ejo e subscribe, subscribe e hete. Face TV was swoop.